Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday to you. Eggba agbalagba, oh yeah, small but mighty, olowo Oshibi. Today is your birthday, 24th of June, 2021. I am Olale Bamdele MC Apala, brother me, Akinde Ayotunde, si bu yan mo si fipa 99. Opogun igba ju odun kan ni o. E ni bo wore lowo. E ko kiyesi oro yi, nkan to ba ti mu ki CDA chairman ko ma lo spoti olode loru, o ti fe fayele ki o le ja won ladugbo ni o. CDA chairman to lo spoti olode loru. Oro ma je ko fa pada ba wa. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Gbadun ọdún kan ni o. Ẹ wà nífẹ̀ẹ́ lè ṣàṣe mọ́. Ẹ try as much as possible. Ẹ jẹ tọki tẹ́bàrí tọki, ẹ jẹ súyà tẹ́bàrí súyà, ẹ jẹ pọ̀nmọ́. Ẹ àmọ́lálẹ́ bámi lé lé mi sí àpàlà. Gbadun ọdún kan. Ibi bíi rírí ibi.